moment tí a rí àsíá Yorùbá nation síwájú pálásì Aláàfin ti ìlú Ọ̀yọ́ òní ẹ̀ ń wò láti ilé báyìí bí a ṣe fi àsíá yẹn tí a gbé kọ́ orí anthem olẹ́yìn èèyàn tí ẹ̀ ń wò yìí ẹ wò iwájú pálásì Aláàfin la wà yìí pálásì Aláàfin la wà yìí èní ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2022 bí a ṣe ń ta sókè lẹ́lẹ́ ni ó máa fẹ́ kò ní wálẹ̀ mọ́ kò sì ní jábọ́ ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ẹ̀ ṣàmọ́ bá wa wò ó bí wọ́n ṣe ń ṣe o lẹ́ ń wò yìí àsíá ti lọ sókè àsíá lẹ́rí tó ti lọ sókè o. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà àti ìgbé. Ẹnìkan ti wà ń bí wọ́n máa lọ sí báyìí. Flag.